Mrs Oluwabukolami Adeolami Agnes Adeolayinka Adegoke Ayobami Peter ọmọ Jemilohun mo bọ́ ọyọ̀ mo bọ́ dúpẹ́ ẹni ọdún babaláyé kó kọrin ọpẹ́ f'Olúwa ẹni tó bá sọjọ́ ìbí ẹ̀ orí ọpẹ́ ló yẹ kó mọ̀ kan fún bàbá Èdùmàrè ló dá ọ sí dòní bó bá wá dúpẹ́ kó kọrin ọpẹ́ f'Olúwa ọba kò léèwọ̀ màmá yìí ní Olúwa ni mí ẹni ọlá Daniel máa ń dá gọ̀jọ̀gọ̀jọ̀ màmá ìfẹ́ Olúwa ni mí Deborah mo ní omú jọjọ màmá ìyanu Olúwa ni mí mo rà àánú gbà Kẹ́sáyà mo fẹ́ kó o dá Mùsòfé Dùmarè ọmọ ogójì ọdún lókè èpè ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ mo fẹ́ kó o kárí ẹyẹ̀sọ́ lóhùn ọba tó dá ọ ẹlẹ́yinjú ẹgẹ́ olójú edé olójú oge ojú gúrégé imú gúrégé ojú rẹ pépépépépépé àgùntàn sọ́ọ́lò ẹlẹ́rìí ẹ̀yẹ lẹ́nu ìbàdí àrán ni ọ́ ìbàdí ìlẹ̀kẹ̀ ìkẹ́bẹ̀ tó mọ̀ ọjọ́ onílù oge asíngbẹ́rẹ́ oge sára mo ló dá oyè ayé púpọ̀ ọkọ tó fẹ́ ọ sínú ilé Ọláyínká Adégòkè Ayọ̀bámi Peter ọmọ Jemilohun ló ní kí n mọ̀ kí ẹ bí ọlọ́gbọ́n ẹrù o Ọláyínká ọmọ Jemilohun ló ní kí n mọ̀ kí ẹ bí ọlọ́gbọ́n wọ̀fà ó ní má ìdàlẹ̀ ìfẹ́ mi o ayọ̀ mi o ìdùnnú mi o ẹni bí ọkàn mi o ọkàn mi o iyọ̀ ayé mi o ó ní my sweetie my sweetheart my love my sweet baby ìfẹ́ ayé mi ni mò ń wí o ó ní àbùkù òní kàn Ọlọ́run ọba òní jẹ́ òtẹ́ láéláé àṣeyí sáàmù ọdún ayọ̀lọ́ ọmọ ṣe lágbára lọ́wọ́ Olúwa ọdún owó ọdún ọmọ ọdún àìkú tí ṣe baálé ọrọ̀ ọlọ́ọ̀ ti jáwé pẹ́pẹ́ lónìí ó di dandan kó tẹlẹ̀ yí pẹ́pẹ́pẹ́ ó pẹ́ láyé láṣẹ Elédùmarè ọba ojú rẹ̀ ò ní fọ́ etí rẹ̀ ò ní di ò ní yarọ ò ní yawèrè ó ní wọ́n tó ṣe 40 years wàá ṣe 50 wàá ṣe 60 wàá ṣe 120 láṣẹ Ọlọ́run ó ní kò òjijì ò ní pa ò ní ṣọ̀fọ̀ ọmọ oníbàdàn nílé Olúyọ̀lé Ìbàdàn mèsì ọ̀gọ̀ ajẹ̀gbíjẹ̀ karahun àfikàrahun fọ́rí mu Ìbàdàn tó mẹ́rú tẹ́rù ẹ̀ mẹ́rú abẹ́rú mẹ́rú lójú ogun aróhùn kìdíbọlé nìbàdàn bàjà tí wọ́n bínú sí ìlú Òjò ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun owó kẹ̀mbẹ̀ wọ́ bí ìjà kì í wáyé ká mọ́ lárùn kan lára ìjà gbóró lárùn Ìbàdàn ọmọ dọ́gbọ́n yọké ológbòjò ló lẹ́yìn dọ́gbọ́n yọké ọmọ oníké gbádà èní wọ́n jò iwájú yín ijó ni ẹ̀yìn yín ijó ni tí wọ́n bá sọ pé bàdàn tí ò gbójú lówó ẹ sọ fún wọn pé bàbá tí ló mú bàbá tí wọn lẹ́rú lógún Ìbàdàn mèsì ọ̀rọ̀ nílé Olúyọ̀lé níbi olè gbẹ́njà tí ń jàre olóhùn Ìbàdàn ọmọ ajoro sùn ìwọ tó sọdún yìí wàá ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ Olúwa ọkọ rẹ olólùfẹ́ rẹ Ọláyínká Adégòkè Ayọ̀bámi Peter ó ní má ìdàlẹ̀ òdòdó ayọ̀ rẹ ò ní rẹ̀ dànù.